A kú dédé àkókò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wò wá níkànnì Ajára Màlífà TV. Ojú tẹ́ fi ń wọ̀wọ́ ní fẹ́ tí tẹ́ fi ń gbọ́ wọ̀ ní di òun lágbára Ọlọ́run. Àwa ní dolódì lẹ́yìn ara wa. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ darapọ̀ mọ́ ẹ subscribe sí ìkànnì yẹn, on notification button ẹ like ẹ comment ẹ share. Àjọṣepọ̀ wa náà la fi lè ṣe àṣeyọrí. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣe àṣeyọrí látàrí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní oṣù kọkànlá ọdún 2025 níbi tí a gbé wípé ọmọkùnrin ọ̀dọ́mọ kékeré kan yẹn Samuel tí àwọn òbí rẹ̀ ránṣẹ́ tó sì di wípé ó di wíwá tí wọ́n sì fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Lẹ́yìn ọ̀rẹ́yìn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó àwọn tí wọ́n jẹ́ afurasí ọ̀daràn níbi tá a gbọ́ wípé èèyàn 7 ni wọ́n rí gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí ìròyìn múlẹ̀ wọ́n ní nílé àwọn ọmọ aláìlóbìí eléyìí tí wọ́n padà ti rí ọmọ náà ló jẹ́ wípé ọwọ́ tẹ àwọn tí wọ́n jẹ́ èèyàn 7 lápapọ̀ gbogbo àwọn tí wọ́n mú níbẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fi léde tẹ́gbọ́n lẹ́nu ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yẹn CP Lanre Ogunlọ́wọ̀ PhD gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde fún àwọn oníròyìn níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ léde wípé ohun tó ṣe ni ní kàyéfì ni wípé ọmọ kọ̀ọ̀kan mílíọ̀nù kan àbọ̀ yẹn 1.5 million ni wọ́n ń tà wọ́n kò dúró síbẹ̀ wọ́n ní àwọn túbọ̀ àwọn lóyún níbẹ̀ lóyún méje lè tó jẹ́ wípé wọ́n ní tó bá bímọ tó máa fọ́ọ̀hún náà ní mílíọ̀nù kan àbọ̀ yẹn 1.5 million gbogbo àṣírí yìí ló padà tú sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ ẹ fìdílé kan tàbí kẹfì nǹkan lédè yóò ń gọjẹ́ nínú méjèèjì ẹgbẹ́ ọ̀rọ̀ náà lẹ́nu ọ̀gá ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wípé Joyful Kids Orphanage eléyìí tó ló wà ní Badagry tí wọ́n porúkọ ẹni tó níbẹ̀ ní Joy wọ́n ní iṣẹ́ orú eléyìí tí ó wà lọ́wọ́ rẹ̀ òun náà ni ó fojú wọn gedegbe báyìí lára àwọn tí wọ́n ní wọ́n rọ́wọ́ tó níbẹ̀ òun náà ni wọ́n pè ní ọmọ ọdún 8 yẹn Ramsey Chidioze Raphael Rofi ọmọ ọdún 6 àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fi mọ́ àwọn lóyún ẹ fìdílé nǹkan tàbí kẹfì nǹkan léde jájọ wò fọ́nrán yìí mo bẹ́lẹ̀ nínú àánú ẹ̀ kó dákun dábọ̀ kó dáàbò bo tèmi ti yín kó má dojú tì wá ọmọ wa kó má dọmọ lọ́mọ ẹ jẹ́ ká wà lójúfò o àwọn ọmọ wa tá à ń tọ́ yìí lágbára Ọlọ́run bá níjẹ̀bi o kí máa gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn pàápàá jùlọ lábẹ́ni tó jẹ́ alukoro yẹn DSP Olúṣèyí Babáṣèyí àti gbogbo tí wọ́n jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá lábẹ́ ọ̀gá yányán CP Lanre Ogunlọ́wọ̀ PhD ẹ ṣé kí lójú wòye yín ẹ bá wa pín fọ́nrán yìí kó lè jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ òbí àjọṣewọ̀ níbàjẹ́ tí ó bàjẹ́ oníwà àárín wa o. Ogun Police dismantled child trafficking syndicate. 7 children rescued, 5 suspects arrested, 1.5 million per baby sales racket exposed. Distinguished members of the press, good afternoon and thank you for your presence. The Ogun State Police Command has recorded a significant breakthrough in its fight against child trafficking and related crimes. And this briefing is to officially present the details of the operation and ongoing investigations to the public. The Ogun State Police Command has successfully dismantled an organized child trafficking and illegal surrogacy syndicate operating under the guise of an orphanage facility. The breakthrough was achieved by the Anti-Kidnapping Unit of the State Criminal Investigation Department following the transfer of the case from Idanyin Divisional Police Headquarters. In the course of the operation, 7 children were rescued and 5 principal suspects were arrested, exposing a planned sale of babies at the rate of 1.5 million per child. The case began on 28 November 2025 when one Amara reported the abduction of her 6-year-old son, Samuel Honesty, at Idanyin Police Station. Preliminary investigation led to the arrest and prosecution of Chioma Honest and Praise Honesty for suspected foul play. Following the reports, the case was transferred to the state CID for in-depth investigation. On 21st January 2026, the abducted child was abandoned at the front of Gawan Police Station in Lagos State, where he stated that he had been taken to Joyful Kids Orphanage, Badagry, and identified Madam Joy as the operator of the facility. Following the information, operative rescued 6 additional children at the orphanage. The rescued children include Ramsey Chidioze, 8 years, Raphael Rofi, 6 years, Kazim Chidioze, 6 years, Shegun Uthman, 9 years, Ola Abdul Hakim Abdurrashid, 9 years, David Ilese, 9 years, and of course Samuel Honesty, 6-year-old.
We wish to emphasize that Samuel Honesty has been safely and happily reunited with his mother, Amara, bringing closure to the traumatic experience and restoring the family unit. During the operation, two pregnant young women, Tanimola Martins, 18 years, and Favor Martins, also 18 years, were discovered within the facility. They confessed that they were recruited to carry pregnancies with the intention of selling their babies to prearranged buyers upon delivery at a fee of 1.5 million naira per child. The principal suspect, Joy Chidoze, 36 years, also known as Madam Joy, was arrested at the orphanage. She confessed to purchasing the abducted child, Samuel Honesty, for 1.5 million, paying 900,000 naira in cash and 600,000 naira via bank transfer to a woman known simply as Kelly, and subsequently selling the child to one Mr. Emmanuel, who is currently at large. Further investigation revealed that Yusuf Adebowale, 31 years old, the orphanage driver, also acted as an uncertified surrogate agent, facilitating illegal surrogacy arrangements and connecting pregnant girls with prospective buyers. The other 6 rescued children have been formally handed over to the Ogun State Ministry of Women Affairs and Social Development for protective custody, welfare assessment, and family tracing. Investigations are ongoing to apprehend other members of the trafficking network. The Ogun State Police Command reiterates its zero tolerance for child trafficking, illegal adoption, and exploitation of vulnerable children and young women. Members of the public are urged to report suspicious orphanage operations, illegal adoption practices, and human trafficking activities to the nearest police station. The command remains committed to safeguarding lives and upholding the rule of law. Thank you for this brief, and I want to reiterate that investigation is ongoing, and we will do our utmost to get to the root of this, how registration was obtained for this orphanage, its activities over time, and then the other members of the network that we are still searching for. Thank you.